dagba e wa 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 ogbomoso e wa wo wa gbogbo eniyan e wa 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 ogbomoso e wa wo wa gbogbo eniyan e wa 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 adewe adagba wa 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 ogbomoso e wa wo wa gbogbo eniyan e wa wa gbogbo eyin omo ogbomoso nile ni loko lodo leyin e wa le wa tun le se o adewe atagba ogbomoso la wa edake esumo wa eja bowo wewo eja binu lunu eja bogan lugan eja pa wo wa ko ni eyin edake asiko ore to lori de lemu esumo wa oba koda iba oba seda gbengbele ku tin dabi owu rogo jigo tin be la fi orun kabiyesi ibare ni mo se lojo toni olodumare mo wari fun oba toju gbogbo oba lo ogoni fun eni to laye atorun oruko temi ni soje abi ojela eto tesi ngbo lowo lowo bae ogbomoso lawa oni eto te ngbo lowo lowo baba temi here vast master jb adigun retired akogun fun gbogbo ile ogbomoso awon ni won si agbateru eto yi en to je alatiko alakitiyan feto yi ohun na ni olusegun aremukuti ask di lati agbegbe Isale Ora otun oba ti Isale Ora oda pe won ti ba nsin pake ibi ti mo n lo gangan eyan ara le te ba nwo mi ni Facebook abi YouTube ba mi le nwo e ba nkera le ke si da oruko yin e sumo ajide ba mi oya oruko yin ni register yin la era sun waju die o ti da ba oya oruko yin le ko si emi ni la sisi ayinla la sisi ayinla adegoke adegoke ipo wo le yin ti mu nilu ogbomoso e je ka ti bebere ipo baba mi ti a ma nje na ni mo du mu ipo wo na ipo bale Isale Ora eyin ni bale Isale Ora amen ile mo wa loni omo Isale Ora le mi na ase pombi adupe mo fe ka ti bi bere nitori pe ogo ilu ogbomoso la fe ma gbega la fe ma tan ka kiri agbaye ibi to wa sokan loni ohun ni Isale Ora ko to di pe won rejina kiri ode bo sayin bi fe ka yo ma roju ti na ba ngbun soke ba nki ba meke die tori pe ba meke lo lojo toni ya mo ngbo kiri ode adupe aki gbogbo yin pata porongoro baba eku ojo mete mo ku ati ile gbogbo si o si nkankan awon omode eyin ko se won be lalafia ara eyin omo de gidan re mo ko lajo aboko ni aboko lohun abodo laarin oko igigbo hun won darijo ngigbo hun won darijo won fi roku joba iroku baba gi eku ojo mete mo ku ati ara wale abi o wale eku ara yara ta kan wo kin oladun ni ajagun pade ogbologbo ba to jade lo laarin awon oba egbe re nibi tin gbe jeun e se mo dupe eku ara yara olohun oba mi edmori oni se ku na ni tele tele laye olohun oba oni je oje kankan e dake okan soso ogbomoso la fe nile ni loko lodo leyin odi
Long bo mo sire gun obe eledumore oba to da gbogbo wa pe ki oba da ni waye oba oba nipa na dele a o ni riru eleyi mo olohun oba mi adigun eledumore oba o ni je afiku mo yi ara wa to kekere ode o seun je han ri baun oni foyan mo po ohun si lenu ko to ko laye oni foyan mo po ohun si lenu ko to ko laye ba mi to wo ki so mo le foyan mo olodumai lo ni ori be ba mi tani baba nla baba ti yin an to ka ti benbere en to se wa le na ni ba meke ba meke lo se wa lo se wa le tani ba meke e ba ko ba sun waju de kon ba gbo yin kete kete e ma ba ogun fulani ogun ogun fulani ti fulani lo n lo ko gbogbo ti fulani fe ko le yoba o gba lo rin o to fe fo si ogbomoso awon lagbara ogbomoso ngba yen awon marun awon alongo kan awon alongo na wa ba meke je kanu o je kanu leyin awon alongo marun a tun lawon alagbara mi awon alagbara mi nbe ti ba meke je kanu ti ba meke je kanu ngba to gun le to lagbara awon yoku tu en tout cas ba meke ni to ba to ba fogun le to ba sa lo nisin ogun yi yo wo le yoba yo do yo atoyo en lo badanu ah ohun ni fogun yi le o sa try olohun gba fun be olohun gba fun be olohun gba fun be o segun na se ba meke fun re lo wa sogbo mo so ngba latoke oye ni abi so on to wa lori oye ni gba lo pe ba meke so n to wa lori ba meke alagbara pe alagbara be ni o si wa o wa je oni ko duro ni sale ora ko di sale ora mu enu bodi kon enu bodi na ni tori bi ode lo baun nbe la won ara bi fe de ti an fe gba won fe wo ode lo ba lati ode lo ba nbe won ti fe wo ba meke o gba fun won lati wo ngba ti ba le mo si fa de o na gba fun won lati wo ba le mo si fa ti ba meke pa ma po be ni lati di ogun fulani lowo ngba ti ba meke jagun tan ni ba le mo ifa di ni ba le mo ifa di lo ba won be adupe ba le mo si fa baba meke lori ijan lori jani ibi kan wa ti won pe ni abawole ti baba nla yin fi eyan so ngba won se falansa ko won ba meke lo mu alasa wa to mu alasa wa igbanan la won ti se lo ti mu wa igbanan ti megun igbanan ala yo gogo alako tabiran loju ogun be ni omo ogbobe laya fokin le ye oko ofa lo na ti an ba lo lato ofa mel mel la ni sofa ni igbanan ni igbanan igba ti ba meke de o tun se pe olori mu alasa wa alasa wa oni ko duro ni be legbe odun ko duro nbe won don jagun won don dagun ologun lo na ologun lo na ama ba meke je asiwaju re o de saju alasa o de saju alasa eyin gba ogun ti ba meke nja o du ba o du an ba le mo si fa an o du an alasa alasa lo tori ngba to ran logun wo o ko mo ogun fun ba meke ko mo ogun fun ngba to ko mo ogun fun ba meke lo si oko ngba ti ede gbogbo omo ogun ti ba meke ko fun alasa gbogbo ologun ti ogun run won ekun to sun lori tasale ora ti wole baba to ran se ni pe to ba meke baba mi ogun to ran mi ogun run bi mi o ogun run bi mi o ogun run bi mi o ogun run bi ekun to sun ni le nla won lakoko nle ti an wa ke se le ke se le alasa won to ko wa be ni won to ko wa si be won to ko wa be ni nle ogunrun bi nle ogunrun bi ni won kon pe tele ni won kon pe tele nle ogunrun bi ogunrun nle ogunrun bi ogunrun bi ogunrun bi adupe
bammeke bo lo se lagbara to nigba ha ba se n gbo tan bammeke o je o ja akoni eyan akoni eyan won o se pa loju ogun gbogbo ogun to ja patapata ogun bi metala loja eh won o si mo pa nle loku si o wa ku le ni o wa ku le ni mhm n to yi fi ku le ama tu ma re ama ko je ma so lori ategun ngbati ele ogun ngbati ele ogun o wa so fun oba to wa lori oye nigbaun oba lu wa to wa lori oye so nigbaun pe to n ba de o won gba yi mhm won gba yi mhm ah bo wa lati se baba yi o n se ile ogun won mo pe to ba de n to le se ni yo gba ipo lo baba ya baba ya wo re won ba mule won ba mule ngba ti ba meke togode ogun to de bayi ko lo mi mo ti ku sinu ile won pa loju ogun ba meke ku le ni beri re sin benu lady si o da pe awon meta ni beri won si wa loju ori won sin be lagbole a ke sa meta nikan won ju be lo gbogbo bi ni bi oriran wa e fi han mi njo mo wa do yin aha mo fi han mi beri to wa nbe yan to bi mefa yo to mefa temi gbanjumo to ko ti akaju eni kokan won si wa se wa o ko won nbe won da won mo o ko won nbe ni okan mi oluale nbe sagolade nbe kolajo nbe oju ori e si nbe oju ori won si le pale selora bayi andeji nbe kaluko lo loju ori re no bi gbangan ni gbangan wa ta ba kale ni eji elekiru leyin bayi lori oye ha le temi gbanjumo bayi temi bayi teyin gbanjumo ti mo gbanjumo mi le ka eyin le ka marun seyin marun yen oye yin dada oye yin dada sugbon ju be lo ah oju ba lo ma tori ba meke oju ba lo oju ba lo mo fe ka ni bayi isale ora odu orahun eba ni ababa yin be ko ba wa nbe aba ni eba odo nbe ni aba odo ra nbe ni aba odo ra nbe ni ibo ni adugbo Isale Ora fede Ogbomoso o fe gan o tori ni isin bi nkan se nlo yi o jina die ah da pe gba ti mo nse wa di kan labe aso e so nkan fun mi nipa katangua eja gunde katangua ni ba meke ngba won lati se ogun fulani laya ogun ti fulani ti o ba meke ja ogun fulani to ja o mu ni bi suku kabiyesi suku so oko odi sibe o ti fi yipo olu o fi yipo olu to ta fulani ba nbo ki mo ma le raye koja iwe tan Ogbomoso gbe wi pe won mo odi yi ka Ogbomoso ni gba ba meke lo mo lati bi school son to ti mo to ti bere si mo o si mo to ga o si fi de ora alase nbe ni gba logun enu bodo ti gba logun ora alase aseun ki re nbe lowo awon ara le wa awon ara le oloye mi ti je ari ago kokoro aseun si nbe nbe ah bi sin nbe di sin mo nbe lowo won pe kin ri inu akoti lo wa won fa so pupa we ki yen be ni ah kokoro ise nbaye nbe ti nba wa do yin a jo lo wo mo ti gba lowo oloye mi o ejo wa nbe emi okan ri ni o si engineer mi bi se ndo ko yin o si olohun wo lo bayi Ogbomoso ipo wo ni Isale Ora wa Ogbomoso ah o je ko ra to da ka gbanjuba ta ti gbanjuba adugbo to da ni o je adugbo nla fun Ogbomoso ijeru wa akata wa agodo wa okelerin wa baaki wa amo Isale Ora na o je okanu won awon mo logo wo lo ti ti Isale Ora jade wa awon mo logo te le ranti ba mi benu won popola mo ka won yoku won popola wa won foko won pamọ fun ani won wu jade si to ala o wa elomiran to wa
Molika na wa. Eh on belaye ni si. Ogbo awon ile mi belaye Adeje na wa. Eh wadanu. Wadanu. Baba ti anu. Eh omo yi te je. Isiki ologun. Isiki ologun. Eh o na so se gbo lo ba. Wa won bon bembe. Eh won be ti amọ. Amọ je ba ti gbe bi ti won de je keyan o pe mo ko amọ mo. Eh won wa ju won wa le bayi ni si. Won fi abi an ko. Ki le reti lodo awon ologun omo Isale Ora. Ah, a reti ki won wa. Atawon to ran ti ile, atawon ti o ran ti ile. Nda reti po lodo won. Ela. Nta le ti Olorun fun won se. Amen. Olorun se ni gbagbe won, mo ni ku dale. Amen. Agbara lowo Olorun. Olorun wo pe ogun eso Olorun won ti jade, na won si pada si pelu alaafia. Mhm. An fe rere lo ni Isale Ora. Nkan to da. Mhm. Isale Ora ko dun wo. Mhm. Ni le ogun eso ko dun wo, o wu abe. Mhm. Olorun si fun won se. Amen. Amen. Ah se aye wa ka ni an ba ngbe se bo wa Isale Ora. Ah. Ile nbe. Mhm. Ile nbe. Mhm. Yo wa ti a ba ti le ri en ti o da ile ise le. Mhm. Ti o si moju to ti Ogbomoso na ba moju to daada. A ba moju to. Ah, a ba ile nbe. Mhm. Ko lo ran won lo ki won a da ile ise le ni Isale Ora. Mhm. Atadugbo mi na. Mhm. Ko papo ko da. Ko da. Lo gbara Olorun o se be fun. Ami. Baba. Nje awon si asepati kan be Isale Ora te nreti ka won eyan wa ti won rowo mu atoselu ni o atawon ti oselu ni o te be ki won da si. Ah, embe. Mhm. Ela. Eru bi tan wi o. Mhm. Ele egbe Isale Ora parapo. Oluwanu. Oluwanu. Mhm. O ti wa nbe nisin. Nigba ti baba mi ti dale baba mi lo dale o de pidan. Mhm. Lo de pidan. Eh ajawo re. Mhm. Lo dale. Mhm. Ti an ti ma se court nbe, court bile. E court bile be ni. Te disin. Mhm. O ti ko ti pari. Mhm. Ko ti pari. Ko ti pari. Won din try won se pade nbe ladugbo. Adugbo bi meta ni tin se pade nbe. Ama ko ti pari ke yori fun wa ke yori dada fun wa. A be ki won ba ni se ko yori dada. Ko yori. Ko yori dada nkan mi na to nbe orisirisi. Lati le se mo ngba ta wa ri won. A ri won en ti o se a ri. Ko won wa le ni. Awa ta si wa nle ko sowo lo wa. Olorun o pese. O to. Olorun o pese. Awon Isale Ora won kawe. Won kawe. Ara won le mi wa. Ara won se mi engineer wa. Ehe. Baba ara won mo ogun oso ti won si nle. Ton ni e koruko awon to kai wa awon ko wa se fun won. Se fo ko won ranse. Si lo yin bo. Ati le awusa ati ko. Ah. Bi an ba ti won ba ti le se iranlowo eyin wa bo ko won ranse. A fi ranse. A fi ranse o. A fi ranse. To, leyin eto yi awon kan ri video yi awon kan si rin lowo lo bayi ko da mo nwo mi lowo bayi ni USA awon kan wo wa bayi ni London awon kan wo wa lati Abuja awon kan wo wa lati Abuja bayi ya nje ni ibasepo pelu awon bayi oko ati balẹ yoku ni lu Ogbomoso ah ani gan ani pade ta ma se le kabiyesi ni le so nle so olara tun pe sibe le tun peju latun peju be ka ndi ago mewa aro ati debe ai gade a a tu ka bi tu lo san gbogbo wa la pejo be aha ndo keta joketa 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 le mo se la mo se pade ngba ti baba wa wa laye gan ba ti se nu ngba won osisi laye mo na ko se an tun se ta fi lo ese yin nu ta fi lo ba mi an tun se e to mo se lo be ni lagbara olohun e pa wa ni Isale Ora nko ninu idagbasoke ile Ogbomoso ah npa ta nko po npa ta nko po ato akile kabiyesi ni a fe ki Isale Ora o baje gbogbo en to aye jade nbe pe o jawe oye le lori bayi ti baba jawe oye lori lo si waju Isale Ora ni o mo wa bi dile wa ti sinu lo si waju Isale Ora bi o se da ki o ni baje la mo wa nle mo wa la mo wa gbogbo gba lo si waju Isale Ora la mo wa ati lu Ogbomoso lapapo Ogbomoso lapapo be lapapo emi o ni soro ju bayi lo kekere ode to ba nsumo bi de banki ba mi daada tori pe won si oju opo le ka ba nbere bere ka meji lodo won oya mo ngbo kabiyesi oba oni Isale Ora adugbe lowo gbogbo yin patapata Olorun oba oran yin lowo awon to ni ile aye oran yin lowo gbogbo gba te ba sun laye bi e ba ji.